gbogbo ẹni tó fẹ́ torí ọ̀tá rẹ̀ bí ọlọ́run ọba ṣe jẹ́ mú ànábìwá muhammad tó borí ọ̀tá rẹ̀ ní gbogbo maka àti gbogbo àgbáńlá ayé ìwọ bá wá fẹ́ borí ọ̀tá rẹ̀ láàyè àti gbogbo ibi tó bá ń dé ṣàkóso lọ́wọ́ ọlẹ́wọ́sọ́nà. Ànábì ni fàyíza gòkèrú tó fi májèlèsè kọ́ńtọ̀nà hádìrà zákàlì májèlèsè fasa yinu maja alidakun bi kasara tu salatu alayya. O ni gbogbo bi ti wọn bá ti ń dárúkọ èmi ànábì wa muhammad. O ni kúntò na hádìrà zákà lùmẹ́jìlìsì. O ni lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n ń dárúkọ èmi ànábì lẹ́mí ànábì ó ti kalẹ̀ sírú kalẹ̀ náà. O wá ní ẹ máa ṣe ìtọ́kọ yín, o ní ẹ máa ṣe lẹ́sọ̀ọ́, ẹ máa ṣe ní gbígbà àdúrà, ẹ máa ṣe lóore pẹ̀lú máa dárúkọ ànábì wa muhammad. Lẹ́yìn ànábì ta kí Akin bàbá wa ṣe Ahmeda Tijani. Ẹ̀lẹ́ sọ pé ṣéhùn. Ẹ̀yà pariwo ṣéhùn. Ẹ̀yà sọ pé ṣéhùn. Lẹ́yìn ṣe Ahmeda Tijani Akin Mọ̀lánà àṣẹ Alhaji Ibrahim Ayas. Òṣèlú olùfẹ́ ṣe Ibrahim oníkàlẹ̀ yìí. Òṣèlú olùfẹ́ ṣe Ibrahim oníkàlẹ̀ yìí. Gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe Ibrahim Dani Agbá pariwo yẹn so. Bàbá wípé a gbọ́dọ̀ má kí láàyè yìí. Ẹni tó jẹ́ wípé àmì mọ́ǹkì fún mi náà tọ̀ náà. Sàádà tó lè àná. Mùrùsídì lè àná. Mọ̀lánà àṣẹ́yí Alhaji Alimokadi Muhammad Awolu. Òṣèlú olùfẹ́ Awolu níkàlẹ̀ yìí. Òṣèlú ọmọ ọkọ Awolu níkàlẹ̀ yìí. Gbogbo ẹni tó bá gbé sórí rẹ̀ bá pariwo Awolu sókè. Gbogbo ẹni tí ń fẹ́ yọ ọ́ lọ́wọ́ bá pariwo Awolu sókè. Gbogbo ẹni tí ń fi àríṣì kínú ògbé sí ayé rẹ̀ pariwo Awolu sókè. Gbogbo ẹni tó fẹ́ borí ọ̀tá rẹ̀ láàyè yìí pariwo Awolu sókè. Ìmọ̀lẹ̀ tó jẹ́ pé ó ń ṣe lera wọn ni. Gbogbo ẹni tó bá lójú inú láàyè yìí, ó ti máa gbogbo ọkọ àwọn tá a lè yí gbogbo wọn ti wà níkàlẹ̀ yìí. Bọ́lá ń dákun mọ́ṣá wa wọlé àlẹ́ wa. Bọ́lá ń wọlé àfùdúrú wa. Bọ́lá ń wọlé àmọ́lẹ̀ wa lọ́dọọlọ́run. Ọgbẹ́ alátorí bàbá wa. Tàbí ìfàtúrà àkùbẹ̀. Àyẹ̀lẹ́ sọ fún ọdún yọ̀ọ́ náà tá a rẹ̀ rẹ̀. Bàbá wa àṣẹ́yí Alhaji Mọ̀kádàm Dr. Isahaq Muhammad Al-Awwal. Ọlọ́run dákun mọ́sá àti kárí bàbá pẹ́. Ẹ̀mí kún aláfíà ara ọlọ́run dákun mọ́sá àbájẹ sí fún wa. Ọwọ́ bẹ̀rẹ̀ látọ̀rí bàbá wa àléfà títí tó fi kalẹ̀ gan-an. Tó fi tóri bàbá wa. Gbọ́dọ̀ má dárúkọ wọn. Torí pé gbogbo ẹni tó bá dilé mú ọ̀dà bíi kéèyàn ṣàdúrà fún Lizaan al-Bait. Mọ̀lánà àṣẹ́yí Alhaji Al-Mukaddi Muhammad Al-Hadi Muhammad Al-Awwal. Olólùfẹ́ ṣe ni bàyá bá pariwo bàyá ni sókè rárá. Ìwọ́n tó bá pe bàyá ni ọmọ àti ẹ ló sórí ire. Gbogbo tí ń jẹ́ àbúrò àìṣe yìí. Bànínà Walbarat. Ọlọ́dàkùn mọ́sá jẹ ká rẹ́ni kọ̀ọ̀kan wa pẹ́. Ọlọ́ àlùbáríkà wọ́lù lọ́dọ̀ ọlọ́run. Àwa fi ti wọ́n fi kí gbogbo àwọn kúláfà. Ó jẹ́ wípé àwọn náà ni àìnù ṣe yìí. Tá a bá ti lé rí wọn, ṣé òun náà là ń rí ni? Láṣà kàfi ìwà ọ̀rọ̀ yìí bá fi. Kò sí tàbí ṣùgbọ́n nínú ọ̀rọ̀ wọn. Ó ní pé ẹni tó bá wọ́n ní àwọn Yorùbá wọ́n ní aṣọ funfun kò sí kí ni kò lódì. Àwọn tí wọ́n ń pè ní aṣọ funfun ò lódì àwọn náà ni wọ́n ń dókòó yìí. Ọlọ́run
ọmọ tó ti mú ibi látàná títí fòní tó bá ti lọ́la ọlọ́run bá kan wọ́n mú ikú lẹ́yìn iṣẹ́ òrù láéláé gbogbo ẹni tó bá ṣe á ní ọlọ́run kò ní mú kú lórí ilẹ̀ láéláé ọlọ́run lọ́dọ̀ ọlọ́run aláàfin gbogbo àwọn abúlé báyìí àti fi gbogbo òkàlẹ̀ pátápátá lọ́kùnrin lóbìnrin tí wọ́n wà ní ọjọ́ bíi àtàbí wa muhammad sọ́lá wọn láà gbáríkà pé gbogbo ẹni tó bá wá sí ti bíbí àtàbí wa muhammad sẹ̀yìn sí sẹ̀yìn ìdàlù wọ́tà fún tuntun ìsáàdì jàmá gbogbo tí kọ́kọ́ ń jẹ́ oríire ó ti ń tẹ̀tì ẹ̀ tó bá dẹ̀ fẹ́ fún jàmá dáadáa ara ọ̀tún lọ́gbádé lọ́dún yìí wọ́n ti tún pé ya gúgù níṣe ìwọ́n tó nítẹ́lẹ̀ tuntun ra tuntun míì tí wọ́n náà bá rí ó rè pé tuntun ni onílárúbáwá ń bẹ oníwèé náà ń bẹ 500 naira olè olè náà ni wọ́n ta kí gbogbo wa náà ní ká ní lọ́wọ́ wọ́n máa gbé pé ya gúgù káàkiri báyìí kí gbogbo wa ká ní lọ́wọ́ gbogbo bí tá a bá ti ń kà ń bẹ̀ òun náà ní ká máa jọ kà gbogbo lílọ bíbọ̀ yìí ẹ jẹ́ ká da dúró à ń ṣàdúrà lọ́wọ́ à ń rojọ́ ẹ jẹ́ ká da dúró gbogbo àsìkò tá a bá fi ṣàdúrà ẹ jẹ́ kí gbogbo wa ẹ jẹ́ ká wà pẹ̀lú ọlọ́run ọba ọlọ́run dágun mọ́sá wọlé àlùbáríkà nàbí wa muhammad èyí ká tó fẹ́ ṣe lálẹ́ yìí ọlọ́run dágun mọ́sá sẹ́ni ìsílẹ̀kùn orí fẹ́ni kọ̀ọ̀kan wa náà ọlọ́run dágun mọ́sá sẹ́ni ìsílẹ̀kùn òdùnú fẹ́ni kọ̀ọ̀kan wa Allah, Sayyidina Muhammad Rasulullah, alayhi salam, alayhi masabbaat al-alam.
العشر بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم اللهم اللهم إني نويت أن أتقرب إليك بتلاوة مصبعات العشر بنية تعبد لله تعالى وبنية تحصن بها وبنية تحصيل جميع ما لها من الخواص والكرامات والخيرات والبركات والفتوحات في الدنيا والآخرة إنك على كل شيء قدير أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر حاسد إذا وقب ومن شر النفاثات في الأرض ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر حاسد إذا وقب ومن شر النفاثات في الأرض ومن شر حاسد إذا بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر حاسد إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم ولا تعبدون ما أعبد ولا نعبد ما عبدتم ولا تعبدون
ولا تفعلوا بعمري عملا ولا نعلم له الو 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 ولا تفعلوا بعمري ع
سيد محمد النبي أنا لما صلى عليك قريبا وصلى على سيدنا محمد النبي كما ينبغي لنا أن نصلى عليك وصلى على سيدنا محمد النبي كما ينبغي لنا أن نصلى عليك اللهم صلى على سيدنا محمد النبي اللهم صل على سيدنا محمد النبي وصل على سيدنا محمد النبي كما Yeah.
سبحانك اللهم يا من لا شريك لك وسط الربيع ولا ليأس الجاسم ولا ليأس الصبا ويا عزيز ولا تمي ويا سرقة الجوز ويا واسع المغفرة ويا باسط اليدين فرهما ويا سامي أبو النجوى ويا مفتاح كل شجاع ويا كريم الصفا ويا عزيز من مني Yeah.
Yeah.
Thank you.
Ya lati lati ko yi ka bejo le ya lati ori fara bale se ya lati ma bere to wa le de rojo ya lati wa wa tare ji te de ro ko ta Oh, yeah.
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 Let's go!
Thank you.
Yeah.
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 Allah, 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 All
Thank you.
Allah, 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 All
Yes. عبد الرحمن. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. أعوذك يا محيي برحمتك يا أرحم الراحمين يا رب العالمين. سبحان الله والحمد لله ولا إله إلا الله. الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. الحمد لله.
الشيخ الشيوخ نوز زمان الى هذا الله الحاج
خاتم محمد الأول. Àwọn ọmọ ni àwọn tí ò ṣe mọ́ rẹ̀ tí ò ṣe mọ́ rẹ̀ tí ìjọba
Abakawati, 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 Abakawati,